سبحان الله والحمد لله أعوذ بالله من ولا الشيطان إله الرجيم. إلا الله بسم الله الرحمن والله الرحيم. أكبر ولا حول الحمد لله ولا رب قوة العالمين إلا والصلاة بالله والسلام على رسول الله. أدعو بفن وعلم أشياء صلاة فن النبي محمد صلى الله عليه وسلم لبيك كي علم أتشي صلاة فن النبي aki gbogbo awa musulumi kaakiri agbaye ni gbogbo ibi ti a ti n gbọ ọrọ mi ni dede akoko yi aki ẹnu kọọkan wa o ọlọrun ni doju adua tiwa wahala wa idamu wa latari islam ọlọrun ni jẹ ki o ja sasa ni aye ati ni ọla alikiyama ọla jẹ ka so ti ọlọrun. Èwo ni a mú wá fúnra wa ní àyájọ́ títí òní? Òun náà ni ọ̀rọ̀ lórí ìmáná nǹkan tí ọlọ́run bá bò wá sí ojú ọ̀nà títí ọlọ́run láti fi ra ayé wa gbé àti àlìkìyàmọ́ wa kalẹ̀ nítorí ìgbà tí a padà ṣíwọ́ṣẹ́ láyé. Kí ni nǹkan tí a lọ bá bí a bá dé àlìkìyàmọ̀ ní iwájú ọlọ́run? Iná ni a fi ní kí a pera wa sí àkíyèsí ní dédé àsìkò tí a ń bẹ yìí. Níbi ìmáná nǹkan tí ọlọ́run bá bò wá sí ojú ọ̀nà títí ọlọ́run. Nítorí kí a má gbàgbé pé inú oṣù tí a ń bẹ yìí tó jẹ́ oṣù Ramadan tí a wà nínú ààwẹ̀ bí a ti wọ̀ yìí, ká má gbàgbé pé oṣù náà oṣù Al-Qur'an iná ni ó jẹ́. Àwọn aṣẹ́ olóore ó sì pọ̀ nínú oṣù náà. Inú rẹ̀ náà ni ìbáàdà tí a ń pè ní ìjọsìn ń bẹ fún ọlọ́run. Qiyamul layl ima dide lóru inú oṣù náà ni ń bẹ. Wali ihsan ila al-fuqara wal masakin ima ṣe dáadáa sí àwọn aláìní àwọn kòṣòní kòjòní inú oṣù náà ni ń bẹ. Ìdí èyí iná ni a ní kí a pera wa sí àkíyèsí ní ìbáraǹpẹ́ ní àyájọ́ títí òní. Nítorí ọlọ́run ọba bá èmi àti ń sọ̀rọ̀ nínú Al-Qur'an. أعوذ بالله من الشيطان الرجيم. ألم أبني لن تنالوا البر حتى تنفقوا مما تحبون وما تنفقوا من شيء فإن الله به عليم. كنا ألم أبني ميتينسا ألم أبني لن تدركوا الجنة أن كانوا يولي ريال الجنة وارون وبو حتى تتصدقوا مما تحبون. ألم أبني لريا والجنة وارون وبلوفو تتي في معنى ننون كتي أف إن كتي نفر تتي في معنى سيوجون تتي ألون لا تما في إن كتي بلوه لو لا رزق في شتي ألون. Ọlọ́run ọba ní látara àdí èyí iná ni ẹ fi lè rí àlìjánu àwa ọlọ́run ọba. Ọlọ́run ọba wa ní wà áyù ṣéyìn tàtàsọ́dọ̀kù bíhì máàmáàká na kọ̀lílan àwòkẹ́sí ìrọ̀n. Ọlọ́run ọba ní gbogbo nǹkan tí ẹ bá ná bó ti wulẹ̀ kó kéré mọ àbópọ̀ ni o tẹ́ ẹ náà sójú ọ̀nà títí àwa ọlọ́run ọba. Ọlọ́run ọba ní bó ti wulẹ̀ kó kéré mọ àwa ọlọ́run ọba anímọ̀ nípa rẹ̀ a sì padà san yín lẹ́sàn lórí bí ẹ bá ṣe náà sí. Ìdí èyí ẹ̀yin ọmọ ìyá mi mùsùlùmí, inú oṣù tí à ń bẹ yìí oṣù kan ni tí ó já sí ń pé gbogbo àwọn iṣẹ́ olóore tí ń bẹ ńbẹ̀ àdẹ àfàmùdọ̀ àfàtàn àdìpẹ̀lẹ́ àdìpẹ̀lẹ́ ẹ̀sán ní ń bẹ ní inú rẹ̀. Ìdí èyí ẹ jẹ́ kí a gbìyànjú ládùúgbò wa láyìíká wa ní gbogbo àyè tí a bá ń bẹ. Ẹ jẹ́ kí a gbìyànjú kí wọ́n dá wa mọ̀ ní èèyàn rẹ ládùúgbò. Nítorí nínú ẹgbàwá Abi Huraira kí ìyọnu ọlọ́run ọba kí ó máa lọ bá a. Ó ní ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ báyìí pé man nafasa an mu'min
قربتان من قرب الدنيا pe anabi ni ani ba gbe inira kan kuro fun omumi ni egbe re eni ba gbe inira kuro fun mumi ni egbe re ninu awon min kuro bi duniya ninu awon inira ti an koju ni ile aye ninu inira ti n be fun wa ni ile aye ti a wa ri n pe mumi ni egbe wa n be ninu inira ta si wa wo ona titi ta gbe inira kuro fun mumi ni egbe wa ni anabi ni irufe eni be o nafasallahu anhu qurbatan min qurabi yawmil qiyama pe irufe eni be o to gbe inira ko fun mumi ni egbe re nile aye anabi ni olorun oba yo gbe inira ninu awon inira ti nbe ni ojo alqiyama anabi ni olorun yo gbe inira kan kuro fun irufe eni be to gbe inira ko fun omo iya re nile aye idi eyi eyan mi eja soju kokoro lati ra alqiyama kale nitori aye ti a n benu re yi anabi wa tesiwaju ninu oro re anabi ni wa man yassara ala musir pe eni ba se idekun fun eni ti ara ni eni ti a ri n pe lagbaja bayi mumini ni n si n be ninu inira ta wa gbiyanju tí a gbé ìnira náà kúrò fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀ anábì ni yá sọ̀rọ̀ lọ́wọ́ àléhé fìdú ni àwàlẹ̀ àkìrọ̀ anábì ni irúfẹ́ ẹni bẹ́ẹ̀ o ọlọ́run yóò ṣe ìdẹ̀kù fún nílé ayé kò ní rí ìnira nílé ayé bó bá tún á di àlìkìyámọ̀ irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò ní rí ìnira látara kíni látara wípé ó rí mùmí ní ẹgbẹ́ rẹ̀ ti ń bẹ nínú ìnira tó sì gbé e kúrò nínú ìnira náà tó sọ ọ́ di ìrọ̀rùn fún un tó wá rí ọmọ ìyá rẹ̀ nínú ìṣòro tó sì gbìyànjú tó yọ ìṣòro ní kúrò fún ọmọ ìyá rẹ̀ mùmìnì ìdí èyí ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn islam ẹ jẹ́ kí a gbìyànjú kí a kú ọlọ́run ọba nífà nínú oṣù tí à ń bẹ yìí ẹ má jẹ́ kí a máa bẹ nínú àwọn tí wọ́n padà máa kábàámọ̀ ń pé bí n bá mọ̀ ni n bá sì ti ṣe jù báyìí lọ ẹ jẹ́ kí a gbìyànjú rẹ̀ kí ọlọ́run kí ó kún ẹ̀mí àti yín lọ́wọ́ a ní pèrè àwa ṣàkíyèsí jù báyìí lọ ní àyájọ́ títí òní bí a bá ti ń gbọ́ ọlọ́run jẹ́ kí ó máa ṣe ẹ̀mí àti yín láǹfààní ní ayé àti ní ọ̀la àlìkìyàmọ̀ ọ̀la ìjẹ́kẹ̀ẹ́sọ ti ọlọ́run àtẹ̀mí tí mò ń gbọ́ àtẹ̀mí tí mò ń wí àtẹ̀yìn náà tí ẹ̀ ń gbọ́ ọlọ́run jẹ́ kí ó ṣe gbogbo wa láǹfààní ọ̀la subhanaka allahumma bihamdik نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين أو من ثاف القرآن إريز رمضان